ó ní fídíò kan tí mo ṣe nípa ti Sister Lizzy Anjorin àti Mọ́mì Tọ́pẹ́ Àlàbí. Mo rí pé àwọn kan kò yé wọn, mo wá fẹ́ ṣàlàyé ara mi dáadáa. Mọ́mì Tọ́pẹ́ sáré gbọ́ná, ṣé rí ògo orílẹ̀-èdè nìyẹn mọ̀, ṣé rí bó ṣe ṣẹlẹ̀ yẹn, àwọn tán jáde tán ń bú yín, Mọ́mì Tọ́pẹ́, àwọn wọn nífẹ̀ẹ́ yín jù nínú ayé. Ẹ gbàgbé ìgbékalẹ̀ yìí jẹ́ ká rójútu ọ̀rọ̀ ń gbà mí, kì í jẹ́ ká mọ àwọn original yàtọ̀ sí fake. Àtẹ̀ntí ń bú yín o, àtẹ̀ntí sọ̀sọ́kúsọ o, bá a ṣe lè gbé ọ̀rọ̀ kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sí ẹni tó kórìíra yín mà, èmi fi dá yín lójú bẹ́ẹ̀. Inú ìfẹ́ ni ìjà yẹn ti ń wá. Ṣára wọn tán ṣe Mọ́mì Tọ́pẹ́ ìsàwà Mọ́mì Tọ́pẹ́ kò sí nǹkan kan tó lè ṣe táwa lè rí pé kò dáa. Àwọn wọn hate yín jùnú ayé mà. Dádì kan mo gbọ́ wọn, wọ́n sọ pé Mọ́mì Tọ́pẹ́ set standard. Àwọn like standard wọn. Tí Mọ́mì Tọ́pẹ́ bá fẹ́ set standard wọn, tí wọ́n bá fẹ́ ṣe pẹ̀lú àwọn kan, Mọ́mì Tọ́pẹ́ ò tíátà lẹ́ lọ́mọ ṣe. Ìgbà náà lẹ ti mọ̀ pé àwọn eré kan mi ò lè play role kan, ṣùgbọ́n ń kọrin fún ìjọba òkè. Àwọn ènìyàn ò mọ tí wọ́n ń pè ní ẹ̀mí mímọ́. Ibi tẹ́ gádé nínú ayé, ibi tẹ́ bá wọ̀, bí wọ́n plan B kò yẹ kó ṣẹlẹ̀ lẹ́yìn lórí. Tí ènìyàn bá ní ẹ̀mí mímọ́, ń tà ń pè lẹ́mí mímọ́, ẹ sọ̀rọ̀ àṣẹ sígun. Kẹ́ ẹ má rántí gbàdúrà, ọwọ́ Ọlọ́run ń tẹ̀lé yín. Ń tà ń jà fún nìyẹn. Èmi personally mò ń jà fún pé ọmọlúàbí wa ló lè tún orílẹ̀-èdè wa ṣe. Tọpọlọ gbogbo wa bá dọ̀bálẹ̀, tá lọ tún ọmọlúàbí wa ṣe. A lè lọ́bì kankan lórílẹ̀-èdè. Ẹ jẹ́ ká fàbòsí sílẹ̀ o. Sàn láàrin Yorùbá sọ pé ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Tá bá fi àbòsí sílẹ̀, ẹ rí pa ga lórílẹ̀-èdè. Ọkàn mi àti yín ó sì balẹ̀. Ìràwọ̀ 12 lórúkọ mi. Ìròyìn tí mo wá kà lónìí nìyẹn. Ẹ gbọ́ àwọn ìròyìn mi, yóò sì dára fún mi. Àǹtí Tọ́pẹ́ Àlàbí o, a fún yín ní 7 days. Kẹ́ fi jáde, kẹ́ dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ Lizzy Anjorin. Àǹtí Tọ́pẹ́ Àlàbí, a fún yín ní good 7 days. Between 7 days, ẹ mọ̀ tó jáde, kẹ́ dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ Lizzy Anjorin. Kẹ́ bẹ̀lẹ̀ dẹ̀. Nítorí pé ìwà tẹ́ wù yẹn, àwọn èèyàn bínú, àwọn èèyàn para, inú àwọn èèyàn ò dùn. Àǹtí Tọ́pẹ́ Àlàbí, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí kàríà yín kó wọ̀ mí, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ògo yín kó di ògo àná, ẹ tètè jáde between 7 days. Ẹ tètè jáde. Àǹtí Tọ́pẹ́ Àlàbí, ẹ tètè jáde between 7 days. Kẹ́dẹ̀ apologize lọ́wọ́ Lizzy Anjorin. Kò ń ṣe Lizzy Anjorin nìkan lẹ máa bẹ̀ o, ẹ máa bẹ̀ gbogbo ayé náà. Yes, àwọn tẹ́ máa bẹ̀ máa pọ̀. Ẹ dẹ̀ máa jáde síta gbangba ni, kì í ṣe ní kọ̀rọ̀ o. Ìta gbangba public, ẹ máa kúnlẹ̀ sẹ́yìn méjèèjì. Ẹ dẹ̀ máa jáde síta gbangba, ẹ dẹ̀ máa bẹ̀bẹ̀. Yes, ẹ gbọ́dọ̀ lọ bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, ìta gbangba ní public lẹ máa ti bẹ̀bẹ̀. Ẹ máa bẹ̀ Lizzy Anjorin number 1. Àwọn ọmọ ṣe Lizzy Anjorin tí wọ́n wá dáwó láti fi pè yín. Tẹ́ wá ṣe kí ni, tẹ́ disappoint wọn, tẹ́ disgrace wọn. Ọlọ́run ló máa dúró ọjọ́ táwọn ènìyàn tí wọ́n ti fi ń plan ẹ̀ bọ̀. Ọlọ́run ló mọ wàhálà tí wọ́n ṣe kí wọ́n tó rí owó tùjọ tó fi di pé wọ́n wá pè yín láti fẹ́ fi make ọ̀gá àwọn happy, láti fẹ́ fi dùn ọ̀gá wọn nínú. Gbogbo wàhálà wọn, ìdààmú wọn, fìtínà wọn, ẹ dẹ̀ mú gbogbo ẹ̀
ẹ dẹ̀ bàjẹ́ àti Tọ́pẹ́ Àlàbí ẹ must to jáde kẹ́dẹ̀ apologize lọ́wọ́ Lizzy Anjorin kẹ́dẹ̀ bẹ̀ gbogbo ayé náà kẹ́ apologize lọ́wọ́ Alhaji Lateef náà Alhaji Lateef Lawal tó jẹ́ ọkọ Lizzy Anjorin ẹ must to jáde kẹ́ apologize fún àwọn náà tẹ́ bá ti wá bẹ̀ wọ́n tán tọ́lọ̀ bá wá ní kó foríjì yín gbogbo ayé pátá ẹ máa ti wá apologize lọ́wọ́ gbogbo ayé ẹ bẹ̀bẹ̀ ẹ ní kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n foríjì yín ẹ ní kí gbogbo ayé kí wọ́n dáríjì yín between 7 days tẹ́ ẹ bá ṣe kọ́lọ̀ má jẹ́ kẹ́ fi kárí àyín pìtàn o kọ́lọ̀ má jẹ́ kẹ́ fi kárí àyín kọ́lọ̀ má jẹ́ kẹ́ fi pìtàn ògo yín tẹ́ níyẹn kọ́lọ̀ má jẹ́ kó di ògo àná. So any opportunity buy, you still have opportunity of 7 days to come out. Ṣùgbọ́n tẹ́ bá lọ ń dúró tẹ́ ń ṣe gbáǹkó tẹ́ ń dúró pé yes ẹ wà right ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín Ọlọ́run ọba Ọlọ́run ò fẹ́ràn àbòsí o olórin ẹ̀mí ni yín ó yẹ kẹ́ mọ ìtumọ̀ kan tó ń pè ní àdéhùn lágbára nínú ìrìn àjò ẹ̀mí ẹ dẹ̀ ṣe àdéhùn ẹ dẹ̀ mú ṣẹ ẹni tó bá fi lè mọ́mọ́ tó fẹ́ disgrace èèyàn níjọ́ nǹkan ẹ̀yẹ èèyàn níjọ́ nǹkan dùnú èèyàn irú ẹni bẹ́ẹ̀ ó lè gbàbọ̀dẹ̀ fẹ́yàn irú ẹni bẹ́ẹ̀ ó lè kàyàn ó mọ̀ wípé òní yìí o ọjọ́ nǹkan ẹ̀yẹ nǹkan dùnú èèyàn ni ó ti mọ̀ wípé òní yìí o ọjọ́ nǹkan ẹ̀yẹ lágbájá ni o ó dẹ̀ mọ́mọ́ ó dẹ̀ fẹ́ disgrace ẹ̀ lọ́jọ́ yẹn irú ẹni bẹ́ẹ̀ ó lè pààyàn irú ẹni bẹ́ẹ̀ ó lè gbàbọ̀dẹ̀ fẹ́yàn. Lizzy Anjorin Ọlọ́run dìdí mọ̀ọ́mọ̀ fi ọ̀tá yín nínú àwọn ọ̀tá yín tó tóbi jù ní àti Tọ́pẹ́ Àlàbí wà nínú àwọn ọ̀tá yín tó tóbi jù lágbàáyé ní àti Tọ́pẹ́ Àlàbí wà Ọlọ́run dìdí fẹ́ mọ̀ọ́mọ̀ fi ojú ọ̀tá yín ó fẹ́ fi hàn yín ni gbogbo ilé tẹ́ ń sọ wípé àǹtí mi Tọ́pẹ́ Àlàbí kíní kan igbá kan ẹ̀wọ̀ kan àǹtí Lizzy Anjorin ọ̀tá yín ni Tọ́pẹ́ Àlàbí ọ̀tá yín ni ẹ sá fún kẹ́ jìnnà sí pátápátá so àǹtí Tọ́pẹ́ Àlàbí èyí táwa ní òun làwa sọ fún yín o Ànábì sallallahu alaihi wasallam Ànábì ní kúlèlè akọ walau kana muran Ànábì ní ká sọ òdodo bó tún kó korò tó àìlè sọ òdodo ọ̀rọ̀ ló mú Nàìjíríà bàjẹ́ débi tó bàjẹ́ dé lónìí gbogbo ẹni tó bá sọpọ́tì àti Tọ́pẹ́ Àlàbí wípé nǹkan tó ṣe yẹn da alábòsí lónítọ̀hún alábòsí ni oníkẹta ni alábùkù dẹ̀ lónítọ̀hún àti Tọ́pẹ́ Àlàbí lórí nǹkan tẹ́ ṣe yìí ìka ayé àtọ̀run òun nìyẹn ẹ̀ ń ṣe èèyàn rẹ̀ ẹ̀ ṣe rìn súnmọ́ ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ ń kọrin ẹ̀ ń jèrè ẹ̀mí níbo ni ẹni tó ń kọrin ẹ̀mí níbo lẹ́ẹ̀ ti lè kọrin láti jẹrẹ ẹ̀mí èèyàn irú yín kọ́ ló yẹ ká bá nídìí discriminating kò yẹ kẹ́ máa discriminate ṣe bí ẹni Ọlọ́run yín ṣe bí olóyìn ẹ̀mí ni yín kí ló wá dé kẹ́ wọ́n discriminate celebrity nìyí tó ń kọrin kò sẹ́ni tí ò lè búkù yín kódà ọmọ tó kéré tó ń rá lọ́wọ́ ó lè búkù yín fún show tó bá ti lówó yín tó dẹ̀ sọ fún yín tẹ̀lé gbà ó ti di dandan kí wá nídìí irú reason wo lẹ fẹ́ mú wá wípé ó fà tẹ́ fi mọ́ má bọ́lẹ̀ ẹnu mọ́tò tẹ̀dẹ̀ padà ẹ wá sọjọ́ yẹn ẹ sọ di ọjọ́ ìbànújẹ́ fún àwọn ọmọ tí wọ́n ṣe wàhálà tí wọ́n plan láti surprise ọ̀gá wọn torí pé inú wọn ò lè dùn tún àtọjọ́ yẹn inú wọn ò lè dùn torí pé wọ́n plan ẹ̀ wọ́n ṣàìsùn wọ́n wá owó gbogbo sẹ́fíìsì wọn owó wọn ni wọ́n kó jọ láti fẹ́ fi make ọ̀gá wọn happy láti fẹ́ fi dùn ọ̀gá wọn nínú ẹ̀dẹ̀ mú gbogbo ẹ̀ ẹ̀dẹ̀ sọ wálẹ̀ ẹ̀dẹ̀ mú gbogbo ẹ̀ sọ di pẹ̀tẹ́lẹ̀ ní Tọ́pẹ́ Àlàbí Ọlọ́run ní jẹ́ kẹ́ fi ògo yín pìtàn o Ọlọ́run ní jẹ́ kẹ́ fi kàríà yín pìtàn o ẹ tètè jáde kẹ́ tọrọ apology kẹ́ kúnlẹ̀ ẹsẹ̀ yín méjèèjì kẹ́ bẹ̀bẹ̀ àwọn tẹ́ máa bẹ̀ máa pọ̀ gbogbo àwọn èèyàn bínú àwọn ọmọ Nàìjíríà ń bínú
àwọn Nàìjíríà ń para kò sẹ́ni tó support nǹkan tó tẹ́ ṣe alábòsí nìkan ni ó support nǹkan tẹ́ ṣe èèyàn máa ráyé kí ló wá ṣẹlẹ̀ iná ẹ fi Lizzy Anjorin lẹ̀ ṣe fẹ́ pa ni ṣe fẹ́ pa Lizzy Anjorin ni ẹ filẹ̀ ọ̀tá yìí ti pọ̀jù fún Lizzy Anjorin kí ló dé sóhun nìkan lóbìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣoríire nínú movie industry ni ọ̀tá yìí ti pọ̀jù ẹ ti fìtínà ọmọbìnrin yín jù tó bá waṣọ ẹ sọ pé fake ni tó bá wọ ilé ẹni fake ni ẹ wá ń sọ tó bá jẹ ilé ẹ sọ pé kò mọ̀ jẹ tó bá mú omi ẹni kò mọ̀ mu tó bá rìn ẹ sọ pé kò mọ̀ rìn bó wé gèlè ẹni kò mọ̀ wé bó wáṣọ ẹni kò mọ̀ wọ̀ gbogbo nǹkan pátá ẹ wá fẹ́ fi láyé su this is getting too much ẹjọ́ tó yọ lọ́hùn ẹ fi Lizzy Anjorin sílẹ̀ ẹjọ́ tó yọ lọ́hùn ẹ fi Lizzy Anjorin sílẹ̀ ẹ jẹ́ kó ṣayé ẹ filẹ̀ ẹ yọ̀ǹda ẹ ti fìtínà ọmọbìnrin yẹn jù kí ló dé ṣe fẹ́ pa ni sódìgbà tẹ́ bá tó pa kójú yín tó wálẹ̀ ni ṣé tẹ́ bá pa tán lójú yín máa tó wálẹ̀ ṣé tẹ́ bá pa tán lẹ́sẹ̀ṣẹ̀ máa filẹ̀ ni ẹ má pa ẹ filẹ̀ kí ló dé ẹ ti ń wàhálà rẹ jù ẹ ti dààmú ẹ jù ìdààmú tẹ̀ fún ti pọ̀ jù tí o bá ṣe pé òun gan wà strong ni a ti paralyze kò easy tó bá ṣe pé Lizzy Anjorin tó bá ṣe pé bóyá òun gan fún rẹ̀ ó ti make up mind ẹ̀ ó dẹ̀ stand gidigba wallahi tallahi kání ẹlòmíì ni yóò ti paralyze torí pé eating tẹ̀ ń fún ti pọ̀ jù ọwọ́ tẹ̀ ń gbé ó ti lágbára jù so ẹjọ́ tó yọ lọ́hùn ẹ fi Lizzy Anjorin sílẹ̀ ẹjọ́ tó yọ lọ́hùn ẹ yọ̀dá Lizzy Anjorin fọ́lọ́hùn ẹjọ́ ẹ má pa ẹjọ́ tó yọ lọ́hùn ẹ filẹ̀ ẹ jẹ́ kó máa ṣayé ẹ jẹ́ kó máa lo ìgbésí ayé bó bá ṣe wù ẹjọ́ tó yọ lọ́hùn so àǹtí Tọ́pẹ́ Àlàbí ẹjọ́ o ẹ jáde kẹ́ tọrọ apology o Ọlọ́run ní jẹ́ kẹ́ fi ògo yín pìtàn o Ọlọ́run ní jẹ́ kí kárí àyín kó wọ mi o ẹ tètè jáde kẹ́ tọrọ apology o kò jù báyẹn lọ o kò jù báyẹn lọ o. àǹtí Tọ́pẹ́ Àlàbí o àǹtí Tọ́pẹ́ Àlàbí o àǹtí Tọ́pẹ́ Àlàbí o ẹ̀mẹ̀lẹ́ mo pè yín ẹ̀mẹ̀ta between 7 days ẹ jáde kẹ́ tọrọ àforíjì between 7 days ẹ jáde kẹ́ apologize lọ́wọ́ Lizzy Anjorin between 7 days ẹ jáde kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà between 7 days ẹ jáde kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn Lizzy Anjorin between 7 days ẹ jáde kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Lateef Lawal between 7 days àwọn fáǹsì Lizzy tó wà ní UK ní labroad ní tí wọ́n dá owó tó fi pè yín ẹ jáde kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ wọn torí pé gbogbo wọn pátá lẹ bà nínú jẹ́ gbogbo wọn pátápátá lẹ disappoint lọ́jọ́ yẹn so between 7 days ẹ sì ní opportunity o between 7 days ẹ jáde kẹ́ ṣe meeting tẹ́ bá fẹ́ fi ògo yín pìtàn tẹ́ bá fẹ́ kí kárí àyín tẹ́ bá fẹ́ jẹ́ kó wọ mi ẹ jáde. Good morning, good afternoon, good evening, wherever you may be. I greet you now. I greet you all. So, what do I want to talk about? I want to talk about the issue of Lizzy Anjorin and Evangelist Tọ́pẹ́ Àlàbí. This is a big one, a big one. So, what do I want to say? See, this kind of story, it won't be the first. It has happened in the time of the Bible. Yeah. The story of King Herod, John the Baptist, and I think the wife of, or the daughter of King Herod, on King Herod's birthday. If you remember very well. Because that is the only thing I can compare it with. Like, in the aspect of Christianity, looking it from the Christianity angle. Based on this King Herod and John the Baptist story that led to the death of John the Baptist,
You know what happened? What happened was that it was King Herod's birthday, and the daughter of the, I can't really remember that story. You know, I wanted to go to the Bible to read it and to refresh my butt. So let me do this video. So what happened? But I remember it was King Herod's birthday for sure. Like King Herod's birthday, so happy. He now asked the daughter or the wife to request for whatever she wants. Then the lady ended up asking for John the Baptist's head, which led to John the Baptist's death. The lady did that because the lady had already, initially had asked for John the Baptist to do some, some irritating things, which John the Baptist declined and didn't do. So she now, took that as an opportunity to get back. So, and that led to the death of John the Baptist. So, what am I saying? So, some Christians' domination, because of this story of the Bible, choose not to do some things that we usually do, like naming, money, birthday and naming ceremony. They don't do it. And I mean the Jehovah's Witnesses. I've been privileged to be close to Jehovah's Witnesses. They are my cousins. At one time, me and my siblings, we lived with them for a while. We lived with them for a very long time. And I attended Kingdom Hall. Like we used to call it, the assembly. Like the regular convention that Christians used to have, they call it assembly. So that's why I know that their act of not doing naming and birthday was tied to the story of King Herod. King Herod and John the Baptist. So now bringing that example to what happened between Liz Anjorin and Evangelist. Just to let you know that this won't be the first and it can never be the last. I know it is what is hot right now. People are talking about. Yes. But my own point of view is that Evangelist did not have to do that. Maybe Evangelist was not in a, good state of mind to have done something like that. But because if you were behaving or acting in the angle of, oh, I'm a Christian and all of that, maybe that would not have happened. But things happen, and that is why we are able to talk about it. If things don't happen, we cannot talk about it. But as Christians, we need to be careful. And the stage that Evangelist is, she had already made name for herself, big brand for herself, and I think that she should be more careful. She should be more careful. And looking at it at the angle of Liz Anjorin too, the way I personally see Liz Anjorin, I feel she's just the kind of person that doesn't take insults, no matter how tiny the insults may be. Kò ní ara láti gbà wọ̀ sí rárá. And that's her way of retaliating and getting back and insulting people. Me, I feel she's just using it as a shield and weapon to get back at the people that insult her. Oh, Lara gba tiny was by. Which is not possible. Kò possible kéèyàn má rí insult nílé ayé. Kò possible kéèyàn má rí insult nílé ayé o. Tẹ́ bá sọ pé gbogbo insult, gbogbo ìwọ̀sí lẹ fẹ́ máa tànù. Ṣé ti rí nísìn? Nǹkan tó máa ń dà lélẹ̀, ìsọnù. Àwọn èèyàn máa sọyàn lẹ́nu ni. Ó máa di sọnù. Mi ò mọ nǹkan tó ń pè sọnù ní English. I don't know what to call ìsọnù in English. Like people will just, take it to be something else. They will turn it and change it for you. They will change it negatively for you. They will not say, oh, because this person is insulting you, that's why you are acting back. No.
And the way Liz Anjorin used to get back at people that insult her, is usually very, very strong. Like, if you give it to her one like this, she will give it to you 10 times. Like, she doesn't care. But I believe that these events that happened, it happened on her birthday. It's a big disgrace. So it's a big disgrace. I cannot even imagine. It's a big disgrace. I believe that what happened on this her birthday would have taught her 1 or 2 lessons. That you cannot be, it's not possible. You cannot say you want to reject all insult that comes to you. Like, you want to shield yourself from all insult. It's not possible. Like, if you continue to do that, like, really, I know it's your content and everything. It has come to become your content and all of that, but really, almost like orúkọ gidi ó sàn ju wúrà àti fàdákà lọ. I believe she has learned her lesson and she will probably tone it down. I hope and I pray. Then back to Evangelist. What you did, I don't know what your terms and conditions are. And some people on this matter saying that she didn't know that it's Liz Anjorin. If she knows that it's Liz Anjorin, she will not go. What sort of terms and condition is your terms and condition, Evangelist? Like, how would you show up to someone's surprise or whatever occasion and want to perform and not know who you want to perform for? So that point of she does not know blah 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 is not valid to me. No is no. Like, okay, what has happened has happened, but to avoid things like this happening, you've made big name for yourself, Evangelist. I don't want to tarnish that name. I know that you are trying to avoid and not want to tarnish your brand. Probably the reason why you rejected it, which has turned out to be disgrace on Liz Anjorin's part, which is very bad. As Christians, you are segregating. Are we supposed to be segregating? Are we supposed to be saying, oh, this one is the good one, this one is the bad one? You are not God, though. You are not God. So what you should have done to that terms and condition, whoever you want to go and perform for, there is nothing that will not make you not to know that person before the event. So that before the event, you've already, if you want to turn it down, you will turn the job down before the event. Instead of you going down to the event place and then disgracing someone. It's not ideal. It's not good. I'm just going to say it's not good at all. It is not good. Like, as human being that is not even religious, talk less of someone that calls herself or himself a Christian. It's not good.